Africa Content TV. Wọ́n ní kí ní kan tó dùn yín o. Wọ́n ní kí ní kan àmọ́dé. Àwọn tó gbé mi lọ sówó síbẹ̀t. Wọ́n fẹ́ kí n lọ sanwó sínú síbẹ̀sẹ̀ máa gbọ́. Àwọn mẹ́rin ló tì mí. Wọ́n fi bá $10 million lọ́wọ́ mi. Ẹ máa gbọ́ lónìí torí tí n bá sọ kí n má lọ lọ́jọ́ rúurú ẹ̀yẹ yan. Owó síbẹ̀ Adébísí. Kò ṣéde mọ́ra àkọ́jà Adébísí. Tó bá ṣe èdè mọ́ra ni mo bá dé mọ́ra. Ìgbà tó di April 1st yìí, àkọ́ni bára ẹ̀ sì rí. Ọmọdé yìí tó jẹ́ sọ́dí ìkìlọ̀ wá bá mi lé. Ó ní láti tó jẹ́ màá ní ìjà. Ó ní wọ́n ti gbowó kan. Ó lọ́lọ́bà small London wọ́n ti gbowó kan. Pẹ̀lú bọ̀dá àmúgbà. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin àlọ́bà 1 million 2 owó tó jí lórí stéèjì ló fi sọ̀rọ̀ síbẹ̀. Bọ̀dá àmúgbà owó iṣẹ́ ẹ̀wọ̀n 500. Sọ̀dí owó tó já nínú báńkì 850 síláàtì 1 million 4 àwọn ló gbé síbi owó mi tó bá tiẹ̀ jẹ́ wọn kó bá mi ní ṣé bí yẹn dẹ̀dá láti olóhùn ti fi 200 ó fi gba 600 lórí ìdíbáwú. Mo bá lè lò owó tí n ti ná pamọ́ àkọ́dẹ́kọ̀ ẹ̀ sì sọ́wọ́ ìṣọ́rasì o. Mo bá sáré lọ gbà láyé mi lóde $10 million péré ni o. April 1st ní mo kọ́ $10 million sọ́dọ̀ Cimex àkànníkọ́ ẹ̀ẹ́sì ló bá já sí iná. Gbogbo ẹ̀yin dá kórè lọ́bẹ̀ ní sóríire. Ìwọ Sọ̀díkì small London Àlàbá àti láti àti wọ̀láwùbá tẹ́ ẹ bá kúre ní sùúre. Torí jẹ́jẹ́ mi mò ń lọ, wọn ò wá sóògùn dógó òjì àkàndí Adébísí. Ẹ gbé mi lọ sínú Cimex. Orí mi á fìyà jẹ yín o. Orí àgbẹ̀ á fìyà jẹ yín. Orí àdùkù á fìyà jẹ yín lọ́wọ́ mọ́ ọmọ tẹ́ ẹ kó mi sí. Wọ́n sinmi láti dá ìmọ̀ tó kọjá. Lórí mo ṣe sọ yìí, ara mi á balẹ̀ báyìí. Pé mo ti sọ, mo ti kú ò. Mo fi ṣe sàárà fún yín o. Ẹ̀yin lẹ́jẹ̀ ẹ̀bùrú jẹjẹ mo dúró lé. Jẹ́jẹ́ mi mo dògbò, àfi lọ́rùn ọ̀pọ̀lọpọ̀ ọlọ́run adájọ́. Ẹni tó ti dánwò ìyá mi yàn àlàbá o. Tó bá tiẹ̀ bá ní $1 million 4 tó o kó sí. Ṣebí tó o bá mi rí, màá fún ẹ padà. Ìwọ wá ní $10 million tó o lọ kó mi sí. Owó onírú, owó onílù, owó àláta. Ẹ̀rẹ̀dá mi á fi àyè jẹ yín. Ẹ má dàbí dúró. Àdìsá, gbogbo àwọn tó sanwó sí bẹ́ẹ̀sì, wọ́n máa mọ bó ṣe ń ta mí lára bàbá ayé. Ẹ pàdù. Ìpè tẹ fẹ́ gbà yẹn máa gbà. Ẹ̀yin tẹ gómìnà fẹ́. $10 million ní sóríire. $10 million. Ó jánu. Tí ìbá sọ jáde kí n má lọ ní nǹkan mi lára. Àti láti pín ilé sùn. Bóyá tí ìbá sọ ẹbí mi ṣe yẹn kí wọ́n gbójú mẹ́. $10 million. Sógún ogójì Alájà ta ló fẹ́ dìbò wá Ọlọ́run ti sọ́lọ́ ní kí n lọ ṣe Cimex. owó ní afẹ́fẹ́. Ẹ̀yin Cimex ẹ̀ ní sórí ẹ̀. Afẹ́fẹ́ ló gbé lọ. Jẹ́jẹ́ gbogbo jókòó ló ń kọ́ níbi jẹ́jẹ́. Ẹnu màá tí mo lé gbogbo tí mo kó jọ tí mo yẹ dé láti mẹ́ta àwọn tí gbọ́ngàn ògiri fún ẹ ti lọ gbà lọ́wọ́ mi $10 million. Ní sórí ẹ̀ o. Yàtọ̀ sí yá. Òyà kí n sọ lórí stage. Alága mẹ́wàá ẹ mọ́ bínú.
bàbá síbẹ̀ ẹ má fi mi ṣe yẹn ó ní kálukú ló ní tiẹ̀ lára níbi tó fi yá òfin èèyàn oníṣẹ́ lómi. Ayé oníṣẹ́ bí gbogbo wa bàbá ní wọn là bámúbámú ẹni tí ìyá ọmọ bá ní bàrà ó lò ní ọdún pọ́nlé. Ayé èèyàn kálukú ló ní tiẹ̀ lára níbi tó fi yá òfin èèyàn oníṣẹ́ lómi. Ayé oníṣẹ́ bí gbogbo wa bàbá ní wọn là bámúbámú ẹni tí ìyá ọmọ bá ní bàrà ó lò ní ọdún pọ́nlé. Ti bọ́wọ́ sí àwọn èèyàn ti dákú lọ gbájú. Mo wá gbẹ̀dẹ̀ mi sọ̀rọ̀, èmi pé kálukú ló ní ti yàrá. Èmi tó fi yá òfin lọ oníṣẹ́ lómi. Láyé mi pé gbogbo wa bàbá mi wọ́nà. Ilé ìwọ̀n kan lé. Ọmọ náà ọ̀rọ̀ jà ọba. Gbogbo tí ń gbọ́ pa lọ́tẹ̀lú, ó fi jẹ́ ọ̀pọ̀ òkèèrè. Gbèsè síbẹ̀ sí ni fi ń san ẹ ṣàánú ìrẹ̀lẹ̀ wa. Ṣùgbọ́n yìí bá owó tẹ̀ máa ná fún mi lẹ́yìn lẹ́wọ̀n ní ká ẹ ṣe mo ti jẹ owó rẹ̀ mo ti jẹ gbèsè sí ẹ̀ṣẹ̀ rí. Owó ṣe ọ̀lọ́run ẹ̀rọ. Àríyàn ìwé láàrin ọ̀lọ́run ẹ̀rọ. Ogun ọmọ péré. Ọlọ́run ẹ̀rọ, ọ̀rìnlẹ̀ bára òjò òun kékeré. Ọpẹ́ mi sẹ́mi ìpẹ̀lẹ̀ òjò lámúdára. Àdúrà tó ga ọ̀rẹ́ mi kọ́lé. Àbúrò mi náà lọ́pẹ́ mi ní ìṣẹ̀lẹ̀. Àbúrò àbúrò ga lọ́jọ́ ọ̀gá. Ọpẹ́ mi ní ìṣẹ̀lẹ̀. Ọmọ ọlọ́run ẹ̀rọ. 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 Àwọn ìgbàlá sọ ní. Ẹ̀rọ náà ẹ bá ń tẹ̀lé dá ojú ògbọ́dọ̀ sí ẹ̀dábọ̀ ìdábọ̀ ọlọ́run ẹ̀rọ. Ọmọ ètò ọlọ́run ẹ̀rọ. Ọmọ ilé bàbá àti ìjọsẹ̀ ni wò ó. Òkèké. Ìpínlẹ̀ Òkèké òkèké. Ọmọ rẹ̀ fi sọ̀fíọ̀. Ọjọ́ bá kó kú kalẹ̀ ó ṣàìmù sáàt Obama. Ọlọ́run aláìlẹ́kọ̀ọ́ ìyọ̀kọ̀ bá trọ́sì. Alágbàmọ́ olè ṣẹ́rífù. Ṣẹ́rífù ní ọ̀gá àkókò wa. Alága ṣẹ́rífù ẹ̀kọ́ àwọn olè fún. Ṣẹ́rífù ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, ọ̀gá wa, ọ̀gá wa. Ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá gbogbo wọn, bàbá wọn, bàbá wọn, bàbá gbogbo, ọ̀gá wa, Abíọ́jọ́, Abíọ́jọ́, bàbá wọn, bàbá gbogbo wọn, bàbá wọn, ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá wa, Abíọ́jọ́, ọ̀gá wa, ọ̀gá gbogbo wọn. Ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá gbogbo wa, ọ̀gá wa.
èèyàn wa, ọmọ wa, ọmọ wa, bàbá wa, ọ̀gá wa, ọ̀gá wa. Adé ọjọ́ sẹ́yìn níbi ọ̀gá. Sẹ́yìn adé ọjọ́. Adé ọjọ́ sẹ́yìn ní ẹ̀sán. Bàbá olè rẹ̀ o. Bẹ́ẹ̀ ṣé múlò ìdòdò yìí, inú ìyá àdùn ọ̀gá mi dúró. Inú ìyá àdùn, inú ìbò, ẹ jẹ́ kí inú ìdò máa dùn. Inú ìyá àdùn lọ́lọ́mọ ọmọ àkọ́ǹdì àdóbísí. Gbogbo ọmọ ìdò, ẹ̀yìn ti lè ṣe é bá mi. Alágbàsẹ̀ rí ṣé é bá mi o. Ẹ̀sìn bàbú ṣé é bá mi o. Pàpọ̀ ìṣe bá mi o. Lọ́dọ̀ pàpọ̀ ìṣe bá mi o. Ẹ bá fún, ẹ bá fún. Ẹ bá fún, ẹ bá fún. Ẹ bá fún sẹ́yìn mi. Alákàsìkò, ká lè rówó lè, ká lè rówó. Ẹ bá fún. Ẹ bá fún sẹ́yìn mi. Ọmọdé ọjọ́, ká lè rówó lè. Ẹ ń sìnkú, ẹ bá fún, ẹ bá fún. Aláìdè, ẹ bá fún, ẹ bá wáyé. Ẹ bá fún sẹ́yìn mi. Ọmọdé ọjọ́, ká lè rówó lò, ká lè rówó náà. Àsìkò rẹ̀.